Hello, my people. Make una listen to Ìbílẹ̀ Radio. Ìbílẹ̀ Radio, na you be baba. Hello, my people. Make una listen to Ìbílẹ̀ Radio. Ìbílẹ̀ Radio, na you be baba. Ìjẹ̀dá aláyọ̀ níbẹ̀ ilẹ̀kùn ayọ̀ wá ti ṣí òye. Ó ti ṣí, ó ti ṣí, bàbá ti ṣí, ilẹ̀kùn ayọ̀ wá ti ṣí o, aṣoríire. Solution, bó o bá dé solution, ọ̀rọ̀ rẹ̀ á níyànjú. Ìgbọ́ Solution Parish, lọ́lọ́run tún wá tó ti ń ṣìyanu. ó ń ṣe ìyanu Solution Parish, ìyanu ìṣẹ̀lẹ̀ Jésù máa ń gbọ́ tiwa, ayẹyẹ. wá wo ṣẹ́ ilé tó máa lè. Ẹni Ọlọ́run pè lóyún ló ṣe lógo. Olùjọ́ Ọláyíwọlá Làbádé Bayọ̀ ẹni Ọlọ́run gbà fún lọ́wọ́lọ́wọ́ Solution Parish ó bàjẹ́ tí o. Iṣẹ́ Ọlọ́run ni mo wà lábẹ́ Olúmọ ṣàmà báṣẹ́ Olúwa nìṣó. Gbogbo solution lákọ lábo la kí pátá àjọṣe wa òbí ẹni bàjẹ́ lọ́la ilé ìgbìmọ̀ rẹ̀ bàbá ọba sí fún ni. Ọlọ́run pè mí Jésù ló pè mí ó mú lọ èèmú ṣọpẹ́. Àwọn ọ̀run ló mi sọ̀rọ̀ o. Àwọn ọ̀run sọ̀rọ̀ o. Àwọn ọ̀run ló bá mi sọ̀rọ̀. Ògo Ọlọ́run. Ẹ já ṣàlàyé ohun tọ́lọ́run ṣe wò Jésù jọba láyé mi o. Ó jọba, ó jọba, ó ti jọba, bàbá jọba láyé mi o, ó ṣoríire. Sọ̀kalẹ̀ fẹ́lẹ́fẹ́ kó máa lọ bó ṣe lọ. Jésù jọba láyé mi ò mú wíṣẹ́. Ó jọba, ó jọba, ó ti jọba, bàbá jọba láyé mi o, ó ṣoríire. Torí pé ìgbà tí mo bàbá láyé mi. Nínú ilé ẹ̀kúrọ̀lẹ́ ẹ̀ka àárọ̀ níbikíbi tí ẹ bá wà tẹ́tí ń gbọ́ wa mo kí gbogbo yín wípé ẹ̀ka sàn nínú ilé yìí ṣe dáadáa làbá yìí ẹkùnjọ́ méjì ẹkùnjọ́ mẹ́ta ẹkùn kò lè dá àti gbogbo wa tá à ń bá káàkiri ẹ má bínú sí wa pọ́pọ́ wà díẹ̀ ká tó wọlé kò lè dá náà ni ẹ máa kú dédé àsìkò yìí láti iléeṣẹ́ wa Ìbílẹ̀ Radio TV níbẹ̀ náà láti ń kí yín wípé ẹkù àtàárọ̀ ẹkù iṣẹ́ ìní ẹkù kò lè dá àti gbogbo wa tá à ń wá káàkiri lágbára Ọlọ́run ayọ̀ náà ní tọmọ Ọlọ́run àtúntìdé náà nìyẹn lórí ètò yìí ètò wa òṣèré ìlú mọ̀ọ́ká níbi tí a ti máa mú wọn fi lọ́dọọjọ́ Thursday tá ti máa ń gbé àwọn òṣèré àwọn èèyàn pàtàkì láwùjọ òṣèré tá máa ń gbé wọn wá sí orí ètò sójú ìwòran yín ó náà ló tún ti dé wẹ́rẹ́lẹ́ ní báyìí tẹ̀ tún ti ń gbọ́ wa tẹ̀ ń wò wá live and direct láti lè ṣe wa Ìbílẹ̀ Radio TV pẹ̀lú mi ọmọ yín ọ̀rẹ́ yín olólùfẹ́ yín ìyá àbàdàn yín náà rẹ́ ìyá àbàdàn yín authentic ìyá àbàdàn yín broadcaster unbeatable ìyá àbàdàn yín náà rẹ́ wọn náà lórí pírẹsẹńtà asọ̀rọ̀ tẹ̀fẹ̀ tìmọ̀rọ̀ yájú ọmọ yín rèé tó máa pàṣíwájú bàbá àtúntìdé náà nù lórí ètò lónìí gẹ́gẹ́ bí ìṣe wa ẹ kú àtàárọ̀ ẹ kú iṣẹ́ ìní ẹ láǹfààní láti máa gbọ́ wa lórí wẹ́bsáìtì wa www.ibileradio.com ẹ lè máa gbọ́ wa lórí TuneIn Radio
ẹ lè download tún ní lórí Play Store àbí Apple Store yìí ẹ search fún ìbílẹ̀ rédíò lórí ẹ máa gbọ́ wa live and direct lórí Facebook wa ìbílẹ̀ rédíò TV tiwantiwa lórí Facebook page wa ìbílẹ̀ rédíò and television ẹ máa gbọ́ wa bẹ́ẹ̀ náà lẹ́dẹ̀ máa wò wá gbọ́dọ̀ gbogbo yín káàbọ̀ sórí ètò tòní gbogbo ẹ̀yin bàbá ẹ̀yin màmá gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé iṣẹ́ wa ìbílẹ̀ rédíò gbogbo ẹ̀yin olólùfẹ́ ìyá Ìbàdàn mo tún kí yín káàbọ̀ sórí ètò tòní wípé ẹ̀kú iṣẹ́ ìní ẹ̀kú àtàárọ̀ èmi nìkan náà kọ́ ni mo wà lórí ètò lónìí gẹ́gẹ́ bí ìṣe mi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé àwọn èèyàn pàtàkì náà ni máa mú wá sórí ètò yìí láwùjọ wa àlejò mi wọ́n ti ń bẹ ní agbára pẹ̀lú mi níbí báyìí tẹ́ bá ti rí wọn lọ́wọ́ ọ̀tún mi báyìí ẹ sì máa wò wípé ta ni fine boy looking sexy looking malato yìí kí n má pè wọ́n níbọ̀ ìtọ́rí baálé mi hàn ó ó gbé ayé èèyàn mi ẹ wá kan fìdílé kan lórí ètò lónìí kájọ gbádùn ètò tòní òṣèré ìlú mọ́ká pẹ̀lú àlejò mi nílé agbára níbí yìí àlejò mi náà rèé mo kì í pé ẹ mà káàbọ̀ sá ṣe dáadáa lẹ́dẹ́ ṣe ọkọ̀ jẹ́pọ̀ ẹ ṣeun gan ni ẹ ṣeun bàbá mi ẹ káàbọ̀ sórí ètò fún àǹfààní àwọn tí wọ́n ń gbọ́ wa tí wọ́n dẹ̀ ń wò wá nínú ilé ẹ bá mi dárúkọ yín fún àwọn èèyàn kí wọ́n lè mọ ẹni tó wà lórí ètò ní nítorí wọ́n lè máa wò pé bóyá ìyá Ìbàdàn náà ti ń duplicate bóyá ti ṣùgbọ́n wọ́n lè mọ̀ pé ìgbọ̀ngàn lè wà lórí ètò ẹ bá mi kí gbogbo alálẹ́. ẹ kọ́ lẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa káàkiri àgbáyé orúkọ mi ni Bọ̀dé Sànú àwọn ẹ̀kan pè mí ní Ọba Igun àwọn lórí ètò ìrọ̀lẹ́. tó ẹ ṣeun bàbá mi káàbọ̀ sórí ètò ta ni Bọ̀dé Sànú gan ọmọ ìlú wo ni Bọ̀dé Sànú àti àwọn lára àwọn iléèwé díẹ̀ tẹ̀ka ǹjẹ́ lè bá wa sọ fáwọn olólùfẹ́ wa nílé. olórin ni mí òṣèré ni mí songwriter man kọrin man producer and artist I do studio production jingle anything to involve around music coaching consultant generally I do that. And I'm a music engineer, studio engineer, sound engineer for live and studio. Wow. So then we study business management, that's my main thing. And I studied electrical and electronics as well. And Mulosi University. Ẹ bá mi gbóhùn sọ káwọn èèyàn lè gbọ́ yín dáadáa díẹ̀. Níbi báyìí a lọ sí àwọn colleges bíi méjì mẹ́ta láti study oríṣiríṣi nǹkan. Àmọ́ láti Nàìjíríà ńkọ́. Láti Nàìjíríà bẹ́ẹ̀ ni apá ìlú wà níbẹ̀ ní Fortnum kí ni wọ́n tó wà ní satellite wọn tó wà lẹ́kọ̀ọ́ àti attend ìṣòdì níbi bá lọ sáà colleges bíi méjì mẹ́ta mẹ́rin gẹ́gẹ́ bá ṣe wọ́n fẹ́ lóyún ìbò wọn recognize. báyìí wọn recognize pálí tẹ gbé wá láti Nàìjíríà. àkọlẹ̀ kàwé nígbà lọ́dẹ̀ fún wa ṣe àkàbí ọdún méjì mẹ́ta lọ́dẹ̀ fún wa ṣe lóríṣiríṣi ọ̀nà láti kọ́ oríṣiríṣi nǹkan bíi mẹ́ta mẹ́rin. To include social services, social care, and all that. So include management. Then I'm still studying on sound technology as well. Because we'll see possibility of cognition. So you should get on. So you know, but I'm actually like until stop láti máa kẹ́kọ̀ọ́, o máa stop láti máa grow. So then music pàápàá ṣe tún kẹ́kọ̀ọ́ lórí ẹ̀ because I fẹ́ mọ̀ sí. Because tí bá ṣe mọ music ni pé ojoojúmọ́ ló ń sún síwájú. Tí èèyàn bá lè sún pẹ̀lú ẹ̀ ó máa di olórin àná ni. Ó ṣeéṣe kéèyàn ó wà lójú kan máa wájú wo wípé àwọn ọ̀bọ̀dá náà ti kọrin rí gbà kan. Ṣùgbọ́n kò lè meet up pẹ̀lú nǹkan tó wà nísìnyí. So èèyàn láti mọ nǹkan tó wà tó bá ìgbà yìí mu tó máa bá ìgbà tó ń bọ̀ mu. Tó tún bá ìgbà tó ń bọ̀. Tí èèyàn bá mọ nǹkan tó máa nímọ̀ yẹn ó máa lójú kan. So ló jẹ́ ká máa kẹ́kọ̀ọ́ sí lórí gbogbo nǹkan tá a bá ń ṣe. So ibẹ̀ láti wà fún wa. Tó ẹ ṣeun bàbá mi ọmọ ìlú wo gan-an ni Bọ̀dé Sànú torí Sànú yẹn gan-an ó dàbí pàtẹ́ pé mo bá ń wo ẹ mọ àwọn fíìmù tàbá wọ àwọn fíìmù kí bíbẹ̀ lọ́dọ̀ pé èèyàn ti lè gbọ́ orúkọ yìí ọmọ ìlú wo gan-an nìyí. ọmọ ìlú Badagry ní Lagos State ọmọ ṣe ń pè mí lọ́ba ìbò. ìgbẹ́ ègùn ní àdàpẹ́rẹ́ káwọn ọmọ ègùn àdàpẹ́rẹ́ lẹ́gùn. ègùn náà ní Badagry ní tiwa láti Lagos State. So ẹ ṣeun bàbá mi fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ mi lórí ètò Godwin Owólabí mo rí yín Ìyábọ̀ Sọlá IY Divine
Ìyábọ̀ ẹ ṣeun Adéọlá Seriki Mulikat Abdekeshe fèrè Jésù mo rí yín lórí ètò ẹ ṣeun bàbá mi àlejò wa lórí ètò fún tòní òun náà ni bàbá mi òǹkọrin ẹ̀mí ni tábàfẹ́ evangelist gan ara ẹ̀ náà ní torí pé ajínrere ni yín ó ní bàbá mi evangelist Bọ̀dé Sànù àwọn náà ni wọ́n ti wà lórí ètò pẹ̀lú mi bí yìí ẹni pé wọ́n ti sọ méjì láàrin àwọn ìrìn àjò wọn àmọ́ bàbá mi tí a bá sọ̀rọ̀ nípa iṣẹ́ orin kíkọ èyí tó sọ yín di ìlú mọ̀ọ́ká sójà wípé tẹ́ ẹ bá ń lọ lọ́ọ̀kan tí wọ́n bá fẹ́ júwèé yín bá wọn máa ní òun ọ̀bọ̀dá yẹn ni olórin ni wọ́n tó máa ń kọrin báyìí ẹ mọ̀ wípé nǹkan tó jẹ́ gbajúmọ̀ káwọn èèyàn tó dé òkìkí tó sọ yín di superstar káwọn èèyàn wípé ẹni yìí rèé iṣẹ́ orin yìí báwo ni iṣẹ́ orin yìí ṣe bẹ̀rẹ̀ ṣé ẹ lọ kọ́ ní iléèwé ni àbí bóyá ó ní ọ̀gá kan tẹ́ ẹ tẹ̀lé àbí ká sọ wípé ẹ̀bùn Ọlọ́run. mi lè sọ pé mo kọ níbi kankan ẹ̀bùn Ọlọ́run ni kí n pè ẹ̀bùn Ọlọ́run ni kí n pè because àti kékeré ni mo ti ní interest nínú orin kíkọ àtàwọn ìlú because that mi pastor ní pastor church ni wọn so gbogbo àgbàtà kéré a ní interest nínú ká lùlù ká wà lákọrin ká ṣe àwọn ọkùnrin so ibẹ̀ láti develop interest for music a lè ní àwọn ìgbọ́n kọ̀ọ̀kan tá a rí níwájú tí a rí nídìí music tó fi wù wá àwọn náà fẹ́ dàbí tí wọn ṣùgbọ́n until about early 90s ní mo kàn decide pé this is what I'm going to do because bẹ́ẹ̀ ṣe lélẹ̀ so ni mo ṣe yan láàyò and mo bá oríṣiríṣi àwọn eléré rìn nínú pàtàkì jọ nínú production nínú record ṣíṣe ní Nàìjíríà àjẹn tó bá àwọn eléré ńláńláńlá ní ìgbà àwọn tó jẹ́ ní fídíò wọ̀nyí ni mo bá wọn play ìtàjú wọn máa bá wọn ṣe record bébí káwọn èèyàn fẹ́ ṣeré tó bá wá bẹ́ẹ̀ni lábẹ́ ṣe ìyàwó so máa ń bú àti studio pẹ̀lú wọn láti bá wọn ṣe lẹ́dọ̀ àwọn ní fídíò wọ̀nyí àwọn ní church I produce about 12 different churches about 8 different gospel artists àwọn ní fídíò wọ̀nyí àwọn bá wọn ṣiṣẹ́ tó pọ̀ látòrí bàbá barista kọ́nà fọ́nù kẹwọn bàbá Kollington Pasuma Sanity Todológbé àtàwẹ́wẹ́ Malaika. Bẹ́ẹ̀ kì í ṣe báwọn ní gospel nìkan lè ń bá ṣe pé àwọn ní fújì náà wà bẹ́ẹ̀. ṣe music fẹ́ ó fẹ́ èèyàn dẹ̀ gbọ́dọ̀ restrict ara ẹ̀ pé ìlú nìkan ni ó lè jẹ́ pé ṣé àwọn music kan wà tó ń ní label pé àwọn ọmọ ọ̀tá ló ń ṣe yìí àwọn nìkan ló ń ṣe yìí but ìwà ọ̀tọ̀ ẹ̀bùn ọ̀tọ̀ so ohun méjì ni but for me ohun tèmi máa ń ṣe ju oríṣi music méjì lè ní ìtàsí mo máa ń ṣe gospel music that's my main. ìyẹn gangan ni main nǹkan tó jẹ́ pé. ìgbàgbọ́ ni mo sábà kọjú ẹ̀lẹ́ kọ̀ọ̀kan táwọn bá ní ṣíṣe àti bá ń jáde àwọn bá wọn máa ń pè mẹ́ so those are the two areas tí máa ń perform then tí àwọn churches bá ní nǹkan ṣe àbí concerts or all those things so a máa ń feature níbẹ̀ láti lè kọrin níbẹ̀ so láti kékeré láti develop ẹ̀ so bàtọ́ di bí 90s ni a bẹ̀rẹ̀ sí develop area yẹn then mo bá àwọn eléré díẹ̀ jáde nígbà tá a kéré kì í ṣe owó la lè lọ síbẹ̀. nígbà yẹn kò tí ì sọ lọ́jọ́ tẹ̀ tó. àwọn owó rẹ̀ you just looking at the bí fund mi because kí n lọ gba yẹn owó kéré ìpínlẹ̀ máa fẹ́ wọ́n ti bá mi ò tẹ̀ kí n lówó ọ̀pọ̀ nípa pé wọ́n ti jáde pẹ̀lú wọn yẹn ní ẹ̀ máa ń dùn pé àwọn jáde lọ gbé ilé play so that was ìyẹn ní ayọ̀ tó wà níbẹ̀ ń gbà yẹn ṣùgbọ́n bàtà bẹ̀ sí dàgbà sí a rí pé there is more to it lọ sí ìwọ̀nba ṣọ́ra á wà lójú kan àti náà tẹ́ pé àbáwọn níbẹ̀ yẹn ohun tó ń ṣe náà jẹ́ ṣeéṣe wọn ò lè improve because wọn ò rí kọjá sáàkù tó wà yẹn so there is a need láti tún wò pé music ju báyìí lọ ìgbọ́dọ̀ jókòó àti pé tí wọ́n bá ń pàdé àwọn tó mọ̀ jù lọ kí wọ́n kẹ́kọ̀ọ́ kí wọ́n máa ń ṣiṣẹ́ pé bóyá òun ti mọ̀ tán níwájú wọn. nínú ẹni iṣẹ́ tí wọ́n bá ń ṣe tí wọ́n bá rí ní àwọn tó dáa jù lọ kí wọ́n farabalẹ̀ kó súnmọ́ wọn kó kẹ́kọ̀ọ́ ọ̀rẹ́ mi kan wà lamẹ́ríkà sí ní Adams ló ń jẹ́ very good friend of mine mo máa ń fi pé mo mọ music pé mo mọ nǹkan play nígbà tí mo ti meet ẹ. nígbà tí wọ́n meet òun náà. nígbà tí mo play guitar and I was very good so ọjọ́ tí mo pàdé ẹ̀ lórí guitar ǹjẹ́ ẹni mo mọ̀ kí mo mọ̀ guitar play ó jẹ́ kí ni ẹ̀jẹ̀ kí n humble pé okay I need to learn so mo súnmọ́ aláàárín oṣù 4 sí 6 ìwé tí mo ṣe move pẹ̀lú ẹ̀ ó tì mí síwájú òun ló fi mí mú àwọn nǹkan kan tí mi ò mọ̀
àwọn kan míì tẹ́yìn fúnra yín kò tiẹ̀ tún mọ̀ pa ẹ̀. tí mo mọ̀ tó yẹ kó o dẹ̀ mọ̀ jù mí lọ. So téèyàn bá ní àwọn tó mọ̀ jù yàn lọ then oríṣiríṣi then ìkejì ni pé irú music téèyàn bá ń gbọ́ jù téèyàn bá ń gbọ́ ó máa affect nǹkan téèyàn bá ń play. For example ẹni tó bá lóun ń kọrin fújì tó jẹ́ pé orin Barrister nìkan ló like wà restricted sí Barrister style. orí ọwọ́ Barrister náà ni ló máa jókòó sí. tó bá ní kókò fújì mi kò lè lọ ṣùgbọ́n tó bá ló ń jẹ́ tó fẹ́ wà into fújì music bí wọ́n fẹ́ máa produce fújì music ni for example ok wàá bí pọ̀nsọ̀njì ṣe ń kọrin ó yàtọ̀ sí bí Súlẹ̀ Àlàó ṣe ń kọ́ yàtọ̀ sí bí Pasuma ṣe ń kọ́ yàtọ̀ sí bí Obesere ṣe ń kọ́ yàtọ̀ sí bí bàbá Wasiu ṣe ń kọ́ bàbá Kollington gbogbo wọn ló ń kọ fújì ṣùgbọ́n wọ́n ń kọ́ in different ways the same thing nínú gospel àwọn kan àti ẹ pé tó bá ti lè unfortunately fún mo rí pé nínú àwọn àtàwọn kọrin Nàìjíríà tí ẹnìkan bá ti ṣe àwo kan àwo méjì mẹ́ta tó bá ti tà wọn ò kí ń ronú nǹkan tuntun. láti tún ṣe mọ́ wọ́n ti rò wípé wọ́n fẹ́ pé àwọn ti ṣe rẹ́kọ̀dù pé mo ti ṣe kíní mo ṣe kíní kí ló tún kù mí. kí ṣe rẹ́kọ̀dù gangan ló believe mẹ́ ó believe ní orúkọ àwọn pé ẹni tètè máa ṣe wàrà. orúkọ kúkú ti wà. máa fi brother mi kan ṣe example mi ò yọ wọn o mo fẹ́ máa jẹ́ fàṣẹ for example nígbà tó wò ti dé ó ṣe rẹ́kọ̀dù kan báyìí wọ́n pè ní Send Down the Rain. ní gbogbo rẹ́kọ̀dù tí máa jẹ́ ṣe lẹ́yìn ẹ̀ kò sí tó dé òkè yẹn tó hit that thing because lẹ́yìn tí ó ti di pé òkìkí dé ogun ẹ̀ dé ìmọ̀kúmu tẹ̀lé so ìrònú jinlẹ̀ láti lè produce nǹkan tó good kò sí wọn. kò wá sí mọ́. lẹ́nu iṣẹ́ tí a dé lóyìnbó lẹ́nu few years yìí àwọn tá a pàdé nínú music tó jẹ́ àwọn òyìnbó ó jẹ́ kí orí wa ṣí sáwọn kankan wípé tó bá tiẹ̀ jẹ́ artist tó bá tiẹ̀ jẹ́ star tí gbogbo èèyàn mọ̀ ẹ́ síbẹ̀síbẹ̀ ó gbọ́dọ̀ máa tẹ̀ láti máa ronú nǹkan tuntun nǹkan tó máa ní ìtàn èèyàn máa láìkì níbi iṣẹ́ pé torí pé àwọn ti mọ̀ mí èmi náà fẹ́ gbọ́ kò mátà so ó máa ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn African musician kó ká rẹ̀ nǹkan bí sẹ́tì bá láì mọ̀ pé ó ń move síwájú for example for the past 6, 7, 8 years now Nigeria hip hop ó ń kàn grow ó ń grow bàbá gbé sórí àwọn tó rí lè mọ̀ music yẹn fi taratara ní mínì. torí wípé àwọn tún rè wọ́n kàn máa ra ṣe bóyá track ẹyọ kan báyìí. àwọn ẹni tó bá mọ̀ music á pè ní iṣẹ́ ọ̀lẹ. ṣùgbọ́n nítorí pé àwọn èèyàn follow àwọn èèyàn like acceptance wà fún àwọn èèyàn gbà ó lè ń tà so olúkálukú rọ́ lọ bẹ̀ everybody rọ́ lọ sí ibẹ̀. everybody ní sí yìí hip hop oní síwọ́síwọ́ làwọn èèyàn kan ń sìn. even they bá dé club àwọn òyìnbó nílùú òyìnbó ń sìn wọ́n á play Naija hip hop fún yín gbogbo àwọn ẹ̀ṣẹ̀ yẹn dey play tẹ bá lọ any club ń sìn nígbà àwọn tí òfin ṣe Nàìjíríà wọ́n á play Naija hip hop fún yín. bàbá mi ibi tẹ́ ẹ̀ ti parọ́ àní mo rí pákí kan tẹ bá rí gbogbo àwọn hip hop báyìí ó máa ń má ìmọ̀ ẹ̀ nítorí ṣẹ́ni wípé ní patí ń sìn wọ́n máa pè wá pé kó wá má ìmọ̀ náà tún fìyẹn pa owó. so tí acceptance bá ti wà fún nǹkan kò kí ń jẹ́ kéèyàn mọ̀ pé kí nìyẹn ò dáa. bàbá Sunny Adé sọ̀rọ̀ kan mi lè gbàgbé ní 1989-90 wọ́n ṣe production kan gbà yẹn ọ̀rẹ́ mi gbàgbé orúkọ wọn sì wà ní Amẹ́ríkà sí olóòpòdùsù wọn gbà yẹn bàbá yẹn wá sọ pé tó bá ń perform táwọn èèyàn bá ń hèlè tó bá ń pariwo ẹ̀ kò ní jẹ́ kó mọ̀ kó o dà kò ní jẹ́ kó mọ̀ kó o dà Yọ̀mí lẹ́yìn tí mo Yọ̀mí Mídìrán ni mo fẹ́ràn tí orúkọ Yọ̀mí Mídìrán ọ̀rẹ́ mi pẹ̀lú olóòpòdùsù bàbá gbà yẹn gbà yẹn ló ṣe lẹ́kọ̀ọ́ bàbá o àti Bọ́lábí Bọ́lá gbà yẹn so ó ní tí bàbá ní tí wọn bá ń kọrin tó bá ń perform táwọn èèyàn bá ń hèlè kò ní jẹ́ kó mọ̀ pé o dà because I feel pé nǹkan tó ń kọ yẹn wá bóyá wà òkè ṣùgbọ́n ẹni tó láìkẹ́ yẹn jùlọ wọn sọ fún yàn pé ìgbà tó ń ta yóò wà òkè o so òun ìdí ẹ̀ ni ẹ tí mo fi faramọ́ production ju orin kíkọ lọ because I do more of production than ó dàbí football ni àwọn coach òkè ń gbá bọ́ọ̀lù bẹ́ẹ̀ni àwọn wà lẹ́yìn tí wọ́n wo gbogbo ẹ̀. tó máa wo player báyìí wọ́n á wò pé eléyìí ní skill báyìí eléyìí ní skill báyìí ta ló mọ̀ kò sẹ́ni tó mọ Rooney tẹ́lẹ̀ náà kò sẹ́ni tó mọ àwọn Henry ṣùgbọ́n èèyàn discover wọn wọ́n dẹ̀ sọ wọn ní star ó rí pé nǹkan báyìí wà nínú ẹ̀ ó dẹ̀ mú jáde ẹgbẹ́ kí n fi ẹ̀gbọ́n mi Shina Peters ṣe example ẹ̀gbọ́n Shina Peters ń kọrin tipẹ́tipẹ́ ṣùgbọ́n gbà tí bọ̀dálá olú èkìtì tó handle iṣẹ́ wọn ace
ó dàbí pé kò kọ́ ní lídì. èsì yẹn ó dàbí pàṣẹ ẹbẹ. yes shinamania experience record mẹ́rin táyà. bẹ́ẹ̀ni. ẹ̀gbọ́n ṣiṣẹ́ lórí ó sọ ṣínà di worldwide star. láti ìgbà tẹ́gbọ̀n ti yọ wọ́n ní production wọn ẹ̀gbọ́n wọn kan pa ṣínà wọn. mi ò yọ wọn o ṣùgbọ́n nígbà míì kì í ṣe. lẹ́yìn yẹn gan àwọn àwo míì rògbò yóò ti ẹ̀. wọ́n ṣàwo lẹ́yìn yẹn ṣùgbọ́n kò fi dáadáa dàbí mi. ìyẹn ni pé nígbà míì kì í ṣe star yẹn gangan kì í ṣe ẹni yẹn gangan. bí kò ṣe tó wà ní. àwọn Yorùbá pòwe wọ́n ní kíní kan tó ń jó lórí omi. bẹ́ẹ̀ ni ìròmí tó ń jó lórí olóòlù rẹ̀ wà sálẹ̀. so nígbà míì kì í ṣe star gangan ló ní iṣẹ́ ó dàbí àwọn tó ń ṣe tíátà náà ni àwọn tó ń wà lẹ́yìn wọn tí wọ́n ń yà bóyá má ṣe bẹ́ẹ̀ yẹn ò lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé àwọn gan ni wọ́n ṣe àkọsẹ́. ẹ wo fíìmù tá à ń ṣe tó jẹ́ Yorùbá ń sìn ẹ bá gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ẹni fíìmù òyìnbó ṣàṣà ló lè dúró ń bẹ̀ nítorí pé acceptance wà láàrin àwọn Yorùbá ó lè lè ṣe wọ́n lè ti pẹ́ ń dèrè ṣùgbọ́n lọ́wọ́ fíìmù bọ̀bọ̀ yìí Afọláyàn ọmọ wa lè lọ fi Kúnlé Afọláyàn ẹgbẹ́ fíìmù ẹ̀sẹ̀gbẹ́ ní American film adúró because of the quality ẹ bá yẹn lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ ní oye tó ń ná sí because ibi tẹ́nìkan ti máa lọ gbé kámẹ́rà home video tó máa ti shoot alẹ́ lọ bóyá mo ti ṣubú sí ìbáyà. ẹ mọ̀ wípé òun rèé àwọn òyìnbó ló ń tẹ̀lé tó ń bá ṣiṣẹ́ pàtó. ó dẹ̀ mọ nǹkan tó ń fẹ́ ó mọ nǹkan tó ń fẹ́ kì í ṣe pé àwọn tó kù náà ò dáa o ẹlòmíì lè kó pé àkòrò owó ṣe tó ni wọ́n dẹ̀ ṣe ní ọ̀bá tágbára ẹ̀ ṣe tó. agbára ẹ̀ ká. something náà wà nínú music so nǹkan táwa náà fi ń study production yẹn pé how do we make báwo la ṣe máa sọ idea ẹnìkan dín nǹkan tí gbogbo èèyàn máa like. So that's the art of production. So ọ̀gá yẹn fi mọ̀ mí ní most of the time nígbà tó di 90s alẹ́ ti ṣe ní a máa ń ṣe church programs káàkiri nígbà yẹn a máa ń ṣe competition oríṣiríṣi. So we went everywhere everybody more is ever first anywhere first because nígbà competition a máa ń wò pé kí làwọn èèyàn ń ṣe tí mi ò ní báwo mo ṣe lè learn. So we learn from people we see different things a rí oríṣiríṣi nǹkan tó tuntun táà náà lè ṣé mo lè ṣe dára jù bẹ́ẹ̀ náà mo lè ṣe dára jù bẹ́ẹ̀ náà mo lè rí so ó sẹ́yìn láti lọ ronú within 1 year there was a lot of improvement láàrin ọdún mẹ́ta mẹ́rin márùn improvement rẹpẹtẹ wà musically because ẹ̀rí nǹkan tó challenge yín tí wọ́n bá wà níbi tí ò sí nǹkan tó lè challenge èèyàn tó lè fi yàn akọ̀wà lójú kan bẹ́ẹ̀ àfi pé òun wà on point so ẹ ṣeun bàbá mi Bọ̀dé Sànà ìyá mi Mr. Becky wọ́n ní very good point ẹ ṣé Wòlídàgbà Suara Wòlídàmílọ́lá Suara ẹ ṣé gan ni ẹ ṣé bàbá mi mo rí yín ẹ káàbọ̀ sórí ètò àlejò wa náà rèé òun ló wà lórí ètò yìí tá a bá wá ní kàkà ní ení èjì ẹ̀ta ó ti tó bí ọdún mélòó báyìí tẹ́ ẹ ti wà nídìí iṣẹ́ orin kíkọ yìí tẹ́ ẹ ti dádó fúnra yín táwọn èèyàn ti mọ̀ pé Bọ̀dé Sànà rèé tá a bá fẹ́ pè òun rèé. mo ti ní band mi láti 1996 95-96 mo ti ní band mo ti ń pè ní Bọ̀dé Connection bẹ́ẹ̀ and àwọn àwòtá ṣe àkànṣe fún churches ni. kì í ṣe gbogbo yẹ kàn ṣe sórí ìgbà pé káwọn èèyàn máa mú kọ́ máa lọ rà. tẹ́lẹ̀ nígbà míì bá ṣe ohun tó ń fi kọ́ wa máa ń affect wa. bẹ́ẹ̀ni. ṣe ká ṣe nǹkan Ọlọ́run ká ṣe nǹkan fọ́lọ́run ká ṣe nǹkan fọ́lọ́run ó jẹ́ nǹkan tí bàbá ti fi kọ́ wa láti lè. pé má fẹ́ra ẹ síwájú fi tọ́lọ́run síwájú. náà. so ohunkóhun tá a bá ní tó jẹ́ idea àwọn ò pé ká lò fún Ọlọ́run. kì í ṣe pé bí a ká lè fi pa owó fúnra wa so ó prompt láti máa ṣe àwọn productions fún churches. even gan ní Nàìjíríà àgbàtàwà Nàìjíríà ẹ lè sọ pé fẹ́ dáwọ́ ṣe tẹ bá jẹ́ ọ̀gá akọrin ní church lẹ́ẹ̀ máa ṣàwọn fún. bẹ́ẹ̀ni so ohun tó ṣẹlẹ̀ gangan nìyẹn wọ́n ṣe àwo fún ìjọ bíi mẹ́ta ẹ̀yìn ọkàn tí mo ṣe fúnra mi bíi 3-4 years ọ̀nà ẹ̀pẹ́ lẹ́kọ̀ọ́ yẹn àkànṣe yẹn lẹ́kọ̀ọ́ kí n ṣe bí àwọn náà because ọ̀rẹ́ mi. ẹbí wà tí wọn kàn ṣe single track. kí n ṣe single track akọ̀lọ́ sẹ́kọ̀ọ́ gbà yẹn a fẹ́ ṣe event in church wọn so chairman mi náà Pastor Dolu wọ́n á ní kí n lè ṣe fún church wọn wọ́n ní okay shall we record let's go to the studio so I dey complete 3 tracks. Ọlọ́run dẹ̀ gbogbo sí ó tán within 1 month. Ǹjẹ́ wá ní topic kankan àbí? Nínú àwo tí mi fẹ́ ṣe gbọ̀ngàn mo kàn yọ track kan náà sọ̀rọ̀ àfikún ní lápẹ́ ní eré wọlé mi tí gbogbo èèyàn mọ orin yẹn eré wọlé mi. Fún àǹfààní àwọn tó ń gbọ́ yìí tó bá yẹ pé ìṣìtún tẹ bá rántí ẹ̀ tẹ bá sì tún lè bá mi kọ́ fún àwọn èèyàn. Ọlọ́run àǹkọ́ ẹ̀ máa ń kọ́ yẹn bí Jésù jọba láyé mi o.
ó jọba ó jọba ó ti jọba bàbá jọba láyé mi o mo ṣoríire àti ire wọlé ní ire wọlé ní ire. So everybody mọ̀ and it's a song tẹ pé but lọ́wọ́lọ́wọ́ yà ń ṣe àwo kan lọ́wọ́ ó yẹ kó jáde láàrin ọdún kọ́dún tó parí sọ́dún tó mọ̀. ṣe ìjọ lè ń ṣe fún àbílẹ̀ ẹ̀kan ṣe fúnra yín láti gbé síta. àwọn tó ń dájú ni pé mo rí ètí kí ẹ máa manage nǹkan. kí ẹ máa gínra ṣe nǹkan. mi ò ní rádà ṣe pé kí n manage ẹ jẹ́ kí n fi orin òyìnbó fẹ́ ṣe example àwọn òyìnbó máa ń kọrin worship. bẹ́ẹ̀ni. ṣe rí nínú worship àwọn musical instrument kan wà tó ń gbé dúró something like piano kankan ẹ jẹ́ kí n fi ó dàbí kí òyìnbó sọ pé òun fẹ́ lọ lu gángan ní Mushin. àkọsẹ́ ló máa ṣe. ṣé òun iná fẹ́ pa àbálùjọ ló fẹ́ lù tó bá fi invite àwọn ọmọ Mushin. ó fẹ́ impress àwọn Mushin. so bó ṣe rí nínú music náà nìyẹn pé kò síbẹ̀ ṣe fẹ́ lo western instrument guitar keyboard kìíní kan pé a fẹ́ play music tó dàbí tòyìnbó ó ní bóyìnbó ṣe máa handle ẹ̀ tẹ́ pé a fún yín nìkan tẹ́ fẹ́ ṣùgbọ́n kò cheap. For example bí a fẹ́ ṣe worship track ń sẹ́ pé ní keyboard kó kọ́ àbáyé play tó bá jẹ́ àwọn tiwantiwa ẹ bá níbi £100-200 wọ́n gbà lọ́wọ́ yín ìgbó máa wá sí pé àwọn studio àpè kankan bá wa ṣiṣẹ́ ìgbà tó gbọ́ kí ní ẹ̀bá ìwọ́n ní ó máa gba £700 wọ́n ní 1,000 ló máa ń gbà ó máa gba £700 láti play track ìṣẹ́jú 5. kí ló dé. wọ́n á rò pé èló làwọn gan jẹ lérè. ní kò bí £300,000 nìyẹn o. ṣe pọ̀ tí wọ́n wọ nǹkan tó fẹ́ ṣe ó wọ̀ tẹ́ ojú bẹ́ẹ̀ lọ. kí ni díẹ̀ tí music àwọn ìlú òṣèlú ní mistake kí ni díẹ̀ tí ẹ pé music wọn máa last kí ni díẹ̀ tí ẹ pé máa ń gbà wọ́n lọ́dún kan ọdún méjì mẹ́ta láti ṣe rẹ́kọ̀dì ẹ̀yọ kan kí ni díẹ̀ tí wọ́n fi sọ pé àwọn ti ná oyè báyìí because wọ́n mọ̀ pé rẹ́kọ̀dì yẹn kì í ṣe kọ́tà kan máa ṣe tó máa tà lẹ́kọ̀ọ́ tẹ́ wọ́n máa wà wọ́n yé kí wọ́n ṣe rẹ́kọ̀dì ẹ pé ẹ bá ti ta 1,000 5,000 copies ó ti tán ẹgbàá nípa ìsìn àwọn rẹ́kọ̀dì kan àti ẹgbẹ́ ọlọ́run mí sí wọn ó lè kùtàdọ́lá ẹ̀wọ̀n bàbá yìí mo respect wọn bàbá yẹ wá àmọ́nà tètè wá ó àmọ́nà tètè wá anytime tó bá kọ yẹn ó sì ní inspiration ẹ̀ láti gbà tí rẹ́kọ̀dì ti jáde ní 85 ọ̀sán. tó yẹ pé àwa gan ṣì wà ní kúkúrú báyìí. bẹ́ẹ̀ ni ní 85 ní rẹ́kọ̀dì yẹn 1985 ó ní over 30 years now ó lè ṣe ń tà ó ṣe make impact wọ́n ṣe kọ́ ní ẹ ní about 3 weeks ago ní lórí concert wọ́n wo lórí internet ó ṣe make impact ẹ̀wọ́n àwọn bàbá òbí àwọn orin kan wà tí kò lè kú. tẹ́ pé evergreen ní tí ò lè. máa ń pọ̀ wọ́n ní evergreen song so I believe in evergreen music tẹ́ pé kò lè kú ẹ̀wọ́n bàbá ìwọ́n àwọn tó ń kọ secular music pàpà ẹ̀wọ́n àwọn R&B America irú àwọn soul music wọn kì í kú àwọn boys to men lórí wọn ẹ̀wọ́n bàbá ilé tó ti kú. táwọn ìfún nǹkan táwọn èèyàn bá wà ń pa tí ń sìn wá ní kọ́ fáwọn ló skul wọ́n sì máa wá jáde. sexual healing anytime you hear it bam ó sì ní that thing níbẹ̀ ìgbà tí mo wo documentary Mabinge ó ní ọdún mẹ́rin ló gbà wọn láti ṣe rẹ́kọ̀dì. kí ló dé. mo máa wò èèyàn kan wò kí ló ń ṣe tó fi máa fọdún mẹ́rin ṣe rẹ́kọ̀dì. ṣẹ́bí láàrin oṣù bíi mélòó kan àwọn adájẹ́ ìdílé àti gbogbo ẹ̀ papọ̀. Thank God for my producer ó sì dájọ́ ṣiṣẹ́ lọ́wọ́ sí i. nígbà míì àwọn agbọ́n kan báyìí ní màá ní kò tẹ̀mí lọ́rùn òun náà ní kò tí ì wà òkè àtúpadà lórí àtúkànṣe àtúbẹ̀rẹ̀ ọtí tàbá gbé délé ìjẹ́ pé a lè sọ pé òkè kálí nìkan ni mo fẹ́ rà lọ́jà ṣé mo lè kọ́ jáde lápò mi pé òkè mo fẹ́ kówó lé nǹkan báyìí ṣé mo lè kówó mi lórí so that's the level tá à ń gbé sí pé kálí mi ni mo fẹ́ rà ṣé máa lè kówó lé lórí so that's àwọn ọkọ̀ táwọn ròyìn ẹ̀ka tó lọ sọ fún à ń ṣe rẹ́kọ̀d so à ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́ ọlọ́run kò fún wa ṣùgbọ́n bá a tẹ̀ ṣe ń ṣètò àwọn àtún ṣe fún àwọn èèyàn ní ààrẹ ti dáwọ́ dúró. tó ọlọ́run á túbọ̀ tẹ̀síwájú fún yín ẹ ṣeun ẹ̀yin tèmi nínú ilé Tóyìn Ayọ̀dèjì ẹ ṣeun Ebony Sweetberry ẹ ṣe baálẹ̀ Ọ̀gbẹ́tẹ̀dó ẹ ṣeun o ẹ ṣeun bàbá wa ẹ káàbọ̀ Grace Banjo JP ẹ ṣeun ìyá mi ẹ káàbọ̀ sórí ètò ìyá mi Àbẹ̀kẹ́ Kẹ́hìndé mo rí ẹ̀yin náà ẹ káàbọ̀ sórí ètò gbogbo pátá náà ni mo kí pé ẹ káàbọ̀ sórí ètò àlejò mi náà rèé lábala òṣèré ìlú mọ̀ọ́ká àwọn náà lẹ ti gbóhùn lẹ́nu wọn Evangelist Bọ̀dé Sànù àwọn náà ni ẹ ti ń gbóhùn ní ẹnu wọn yìí tí wọ́n sì bá wa sọ̀rọ̀ nípa iṣẹ́ orin bí wọ́n ṣe bẹ̀rẹ̀
ibi tí wọ́n ti ń bà bọ̀ àti ibi tí wọ́n bá dé báyìí. Ǹjẹ́ àwọn kan wà tó jẹ́ wípé ẹ sì lè rántí lára àwọn tẹ́ ẹ jọ bẹ̀rẹ̀ orin yìí ńgbà náà, ṣe mọ̀ pé nígbà tẹ́ ẹ sì rọ́bẹ̀ bóyá ní Nàìjà tẹ́ ẹ sì jọ ń tẹ̀lé bóyá wọn náà, ẹ mọ̀ pé nígbà yẹn àwọn churches wà tẹ́ pé bá ti kúrò níbí lọ sí ọ̀hún yẹn òun lẹ máa bá bẹ̀ àti ẹ bá fẹ́ lọ concert ẹ ti máa wò pé lágbájá náà máa wà ní concert ìbí náà gbọ́dọ̀ múra. Ǹjẹ́ ẹ sì lè rántí lára àwọn táwọn náà ṣe kọrin sí? Mo ṣe rántí díẹ̀ ọ̀rẹ́ mi Sunday Ajayi wọn wà lamẹ́ríkà ọmọ ti dé lápò ní the pastor ti dé church ẹ̀sìn ó lè ṣe kọrin very good friend àjọ máa ń pàdé dáadáa gbà yẹn ọ̀rẹ́ wa kan Démọ́lá máa ń kọ àpàlà kọlá lọ́sùn mi very good at it ó dẹ̀ máa ó yin kọrin ó ṣe nǹkan ó dẹ̀ yin kọ káàkiri ó dẹ̀ ti ṣe àwọn ṣe gbogbo ẹ̀ àbúrò mi kan pè ní ọjà náà ọjà abẹ́rẹ́ yìí ó dàbí ẹwà London nísìn àwọn náà ṣe nǹkan Ọlájírè Ọlábánjí àwọn náà ṣe nǹkan Alóore ọ̀rẹ́ mi Alóore Adépọ̀jù àwọn náà dẹ̀ ṣùgbọ́n ń bẹ̀. There are a host of others like that. Then about Baba Boni, about Onjo, about Bulubu, about Onjo, about Labanji, about Onjo, Kumole Ayo, about Onjo, about Bonilada. Ọ̀kọ́lọ̀ fọ́nù kẹwọn. So a ní àwọn èèyàn tá bá níbẹ̀, àwọn èèyàn tá jọ ṣe. Tẹ́jọ bẹ̀rẹ̀, àwọn náà sì tún ń wò ní níwájú. So ọ̀dẹ̀ ẹ̀kọ́ ìyàn tó ń bọ̀ lẹ́yìn náà. So ọpẹ́ ni fún Ọlọ́run, ọpẹ́ ni fọ́lọ́run ọba fún ibi tí ó ti ń bá yín bọ̀ àti ibi tí ó bá dé. Bàbá mi Tóyìn Ayọ̀dèjì, ẹ ṣeun Samuel Adélékè, àwọn onírinṣẹ́ yín nù. Ẹ ṣeun. Tábí wọ́n sọ̀rọ̀ nípa iṣẹ́ orin kíkọ yìí, ǹjẹ́ ó ní àdójúkọ kankan tí ẹ bá pàdé nídìí iṣẹ́ orin yìí tàbí ìjọ tí inú yín dùn jù nídìí iṣẹ́ yìí? Ṣé rí nídìí iṣẹ́ orin àdójúkọ pọ̀ nínú ìwọ́pin challenges oríṣiríṣi? Ṣé rí ohun tó frustrate wọn jù nínú ẹ̀ ni pé kí wọ́n máa rí ìrànlọ́wọ́ because kò sí bó ṣe lè dáa tó bá rí nǹkan tó máa gbé ẹ jáde wọn wà lábẹ́lé náà. So àìmọye àwọn tó good tó náà fún ní talent oríṣiríṣi ṣùgbọ́n tí ò bá sí nǹkan tó máa gbé wọn. Tí ò sí ìrànlọ́wọ́ tó fẹ́ tán wọ́n ní tí atẹ́gùn bá ta pépà ń dì ẹ́ rí pé àfò sókè. àfò wà lára ẹgbẹ́ nǹkan kan gbé fún mi. So kì í ṣe pé bóyá báwọn ní Yorùbá ti máa sọ ijó wà lẹ́sẹ̀ àárọ̀. Bẹ́ẹ̀ ni ẹsẹ̀ ní ò jẹ́. So tí wọ́n bí àwọn ìdojúkọ ta kọ́kọ́ ní ni pé àìní owó tó láti lè gbé sókè àti bí pé àfowó ṣáájú àṣetorí owó so kò jẹ́ ká ní owó nídìí ẹ̀ à ń ṣetorí pé a fẹ́ràn nǹkan tá à ń ṣe ìkejì most of nǹkan tá à ń ṣe fún Ọlọ́run àní peter tẹ̀ tí ń ṣe tó jẹ́ pé a ń ṣetorí owó bí a lè ṣe production fún ìyàn kankan bẹ́ẹ̀ a máa ń wà happy nínú wa máa ń dùn tí iṣẹ́ tá a ṣe fún yàn bá dá tó dẹ̀ ta tí inú ẹni tá a ṣe fún dùn yẹn ó jẹ́ nǹkan ìlú tó máa ń dùn mọ́ yín nínú wa máa ń dùn pé àpòlò àṣẹun for you láti lòdì fún ẹni báyìí láti jẹ́ kó succeed so it is like that wọ́n mọ̀ sọ pé ó dàbí coach mi tó rí potential nínú ẹnìkan tó dẹ̀ sọ ní ẹbí star so tí Ọlọ́run bá lò wá láti produce ó jẹ́ nǹkan tó máa ń jẹ́ kí n ti wá sí ṣùgbọ́n on my own I think the main challenge ni pé láì rí enough financial background láti gbé nǹkan tí ẹ ṣe ó restrict a lot of things nígbà yẹn then ìkejì ni pé àwọn knowledge tó yẹ ká ti tètè ní bá a ti nígbà yẹn because our rí kọjá ibi tá a wà so ó restrict to adé thank God pé Ọlọ́run ò jẹ́ kó fẹ́ kó tẹ̀ ká ní tètè so ó jẹ́ àwọn nǹkan tí ẹ pé ìdojúkọ níbẹ̀ lẹ́yìn kẹta ni pé ìsìn ní iṣẹ́ orin di nǹkan àpọ́nlé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nígbà kan àwọn èèyàn rí iṣẹ́ orin bí iṣẹ́. Wọ́n ní eléré ni wọ́n. Wọ́n ní alágbe ni wọ́n. Eléré kan ni wọ́n ń ṣe o. Alágbe ni wọ́n kàn ṣeré làwọn náà ní kẹta tó fẹ́ ṣe. Iṣẹ́ ni wọ́n ń ṣe kì í ṣe eré o. Iṣẹ́ gidi ni iṣẹ́ eré. Wọ́n lọ́kùnrin tó ń sun rárá fọkùnrin ẹgbẹ́ ẹ̀ akọ́ṣẹ́ ló ń ṣe. Wọ́n bẹ̀ ni pé because nísìnyí láti bí ọdún 10-15 sẹ́yìn ó kọ́mọ̀ fún àwọn ènìyàn láti kó orin olórin jọ tó dẹ̀ sọ ẹ̀dì star
nígbà kan kò àti ẹgbọ́dọ̀ gbọ́ sí ti pé orin olórin ló ń kọ they look at you pé ṣé ìwọ fún rẹ ò ní kọrin. àwọn tó wà creative wọn ò pọ̀ mọ́ so olúkàlùkù lè mú àìdíà kan bí alẹ́ pàtó àti fújì àtàpàlà àti gbogbo èèyàn kan jà pọ̀ lórí bá dé. ó ṣàmà lọ ni so bí n pé àwọn èèyàn wà accept ẹ kò dẹ́ ṣẹlẹ̀ láàrin àwọn ìlú àárín àwọn èèyàn wa náà ni àkànpá irú pọ̀ mọ́ gidi adẹ́gbẹ̀ síta mẹ́rin pé akéèyàn kan débi pé àmì ìdẹ́mọ̀ nǹkan tí mò ń kọ́ mọ́ orí ilẹ̀ ti dàbí mi ò rẹ́rọ àwòrán yẹn ni pé music Nigeria máa degenerate débẹ̀ yẹn níbi tára kan máa tọ̀kọ́ kúkọ wò ó ìyẹn nìkan ní ìyẹn nìkan ó ṣe àpòròpòrò tó ń sọ kí ni ó ti wọnú orí. ó fọ́nì àwọn ọmọdé láìkẹ́ kí ní tọkì tọmọ tó bá gbé sórí music kò sí ọ̀kan bẹ́ẹ̀ ó sọ pé tí acceptance bá wà nídìí nǹkan táyọ̀ bá gbà ó kì í jẹ́ kí ẹni tó ń kọ́ mọ̀ pé nǹkan tó ń kọ́ ní rìn because àwọn èèyàn láìkẹ́ I expect everybody con serious music no ẹrù oníkàlùkù ló máa ní variety oríṣiríṣi wọn tó wù so challenges pọ̀ ó ìpọ̀ oríṣiríṣi up till now àti pé irú èmi mo like nǹkan tèmi like máa kó nǹkan nìkan no it's not my thing I like being creative and àwọn tó wà creative wọn kì í ṣá. torí pé lọ́tún náà máa mú nǹkan wọ́n máa mú nǹkan jáde. orísun ni wọ́n wò lè gbẹ tí tẹ bá ń kọ́pì èèyàn kan ibi tẹ́ ń kọ́pì bá ṣiṣẹ́ lílẹ̀ máa lè kọ́pì ẹ̀. báyìí ni nígbà tí ó bá sún síwájú ló bá tán ẹ̀rí nǹkan mí ìwúrọ̀. ẹ̀wúrọ̀ tó ń kọ́pì bàbá òbí tó ń kọ́pì Shina Peters tó ń kọ́pì bàbá Sanni ibi tó máa kọrin dé. ibi tí bàbá ti ṣe dé ibẹ̀ náà àárín ẹ̀ náà lọ ti ń jí. ibẹ̀ náà máa kọrin dé wọn ò lè kọjá wọn ní ó ń kọrin bíi lápájá. so that's why man like àwọn eléré tó wà creative tí wọ́n lè ṣe nǹkan tí wọ́n ó lè má pọ̀ ṣùgbọ́n nǹkan tí wọ́n láàrin ìwọ̀nba tó fẹ́ lò ní wọ́n ti ẹ̀ṣẹ̀ ráwọn kan tí ẹ̀ ní identity máa sọ pé lágbájá ìlú ń kọrin lágbájá ìlú ń kọrin so because ó mọ̀ pé one voice ẹ̀ ìkan ìkejì àwọn orin àwọn mọ̀ pé bàbá yẹn kẹ́hìn gbọ́ music Ìfẹ́lá ẹnìyà ẹ mọ̀ kí Àbáṣà ló ń kọrin òun ló kọ nǹkan ẹ̀ so kò lè dàbí ẹ bá gbọ́ lágbájá ẹnìyà ẹ mọ̀ fún ló ń kọrin yẹn because ẹ bá gbọ́ mẹ́gà àbúrò mi ẹnìyà ẹ mọ̀ fún ló ń kọrin yẹn because àwọn kọ̀ọ̀kan wà tẹ́ pé ó differentiate wọn pé creativity wọn lélẹ́yìí àwọn nǹkan tó wọ́n ń ṣe lélẹ́yìí wọ́n wà creative so and nígbà mi ti bá wà creative tẹ́ ẹ bá ní nǹkan gbé nǹkan tẹ́ ń create jáde àwọn èèyàn nímọ̀ jẹ́ kí n fún example àwọn midnight crew bẹ́ẹ̀ni kò sọ́ba bí ní ọdún kan wọ́n sí London bí báyìí mo lọ set fún àwọn church kan area Ilford wọ́n ṣe àjọ ìgbà yẹn rẹ́kọ̀dù wọn ti jáde so àwọn guys wa déjọ yẹn ó ní àwọn ní midnight crew kí n jọ kún fún àwọn láàyè káwọn open stage ìgbà tí ẹ tó máa play with tí so ìkan náà organizer yẹn ní no kò sáyè fún yẹn àwọn retí eléyìí wọn ní alọ bá ọwọ́ yẹn fún wọn láyè náà fún wọn láyè jẹ́ káwọn náà ó ṣe àbí kí bí ó má lọ dọ́ọ̀lù. èmi ò dẹ̀ set wọ́n dẹ̀ bọ́ síbẹ̀ for 20-30 minutes wọ́n dẹ̀ ń kọrin wọ́n kàn kọrin lọ ẹ̀ wọlé kàn wọ́n ìgbé làwọn lè tún ti wá. ìjọba bí rẹ ìgbé àwọn èèyàn ò because wọn gbọ́ rí ṣùgbọ́n gbà tí kìíní yẹn di record 6 months after. wọ́n wá gbé jáde láwọn. wọ́n wá jáde tó di pé anywhere ti ń play yẹn nísìnyí ẹ máa fowó pè wọ́n ni. àwọn tó ń bẹ̀bẹ̀ pé ẹgbẹ́ nípa ọkùnrin stage. ẹjẹ wa náà tí kò ti gbóhùn wa. rẹ́kọ̀dù kan sọ wọ́n di star rẹ́kọ̀dù kan. bẹ́ẹ̀ni rẹ́kọ̀dù kan. wọ́n bá kọ gbogbo orin ṣe tó máa ti kọ kó sọ́ba bí rẹ̀ bẹ́ẹ̀ni. because nǹkan tó gbé wọn jáde nìyẹn nǹkan tó gbé wọn jáde nìyẹn ṣùgbọ́n gbà tó wọ́n ti mọ̀ wọn ẹ̀bọ̀ ni wọ́n ní pé. pé ta ni àwọn so tí wọ́n bá wà creative tí wọ́n bá ti sin nǹkan tó gbé ẹ jáde àwọn aládùúrà kan máa sọ pé Ọlọ́run kó fi wá halẹ̀ kó gbé wá sí gbangba. ó mú wa já gbangba. so tí Ọlọ́run bá gbẹ̀yàn sí gbangba yẹn ìgbà yẹn ni ó pè tó ògbó yẹn ọ̀tọ̀ so that's why ibẹ̀ ni iyì yẹn máa ń wà ó dẹ̀ máa ń wúyàn lórí so kọ́lọ́n túbọ̀ bí ogun àṣẹ. àmín Ọlọ́run ọba ẹ ṣeun bàbá mi Prophet Kọ́lí Israel ẹ ṣé ẹ káàbọ̀ ìyá mi Abímbọ́lá JP ẹ káàbọ̀ sórí ètò gbogbo ìpátá náà ni mo rí ẹ ṣeun àlejò mi náà wà lórí ètò yìí ká ṣàtọ̀ wípé tí ẹ bá ṣàwò fún yàn tí ó jẹ́ báwo yẹn ta ó máa ń jẹ́ ẹ̀kọ́ tó jẹ́ tó máa ń dùn mọ́ yín nínú nígbà tí ẹ bá ṣiṣẹ́ yẹn. tí àwọn èèyàn bá appreciate ìmọ̀ ẹ̀ ṣe tọ́ba lọ play fún yàn tọ́ba negotiate play máa ń sọ fún wọn pé kì í ṣe owó yẹn nìkan tọ́ba sanwó fún eléré kó wá play fún mi ẹ̀bà kó yé mi owó tó ṣẹlẹ̀ sàn
tí eré tó wá ṣe fún yóò bá wọ̀fẹ́ àtowó àti nǹkan tó ṣe is a waste ṣùgbọ́n nígbà tó bá sanwó tí ẹ rí iye iṣẹ́ tó ṣe àti owó tẹ́yìn lọ́yìn inú yẹn dùn nínú àwọn ọ̀rẹ́ so satisfaction ni so iye eléré ni pé kó kọrin kí ní àwọn èèyàn ni bẹ́ẹ̀ bá ti ń di ibi orin ẹni eré ìpèsè ọ̀pọ̀ sí méjì ṣẹ́rí a lot of people ló claim lé mi táwọn kọrin gospel ṣùgbọ́n wọ́n fi gospel yẹn wọ́n kàn fi bojú ni wọ́n ní kankan ṣe pẹ̀lú ọlọ́run wọ́n jìnnà sọ́lọ́run and wọ́n ti sọ di entertainment àwọn èèyàn là ń entertain kò ní kankan ṣe pẹ̀lú ọlọ́run kò ní kankan ṣe pẹ̀lú ọlọ́run mọ́ ẹ̀ṣẹ̀ tí ò bá báwo ló ṣe máa kọrin ọlọ́run tó ní relationship pẹ̀lú so there's a need láti ní relationship pẹ̀lú ọlọ́run dáadáa ó lè máa kọrin pa ẹ̀ because ohun ẹ̀mí ni pé àwọn akọ̀kọ́ ní time tó mọ̀ báwọn fẹ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn wọn akọ̀kọ́ tí wọ́n ní pé kówó ṣàfijáde lọ́wọ́ ẹ̀. nígbà tí mi ti ní mọ̀ tó yìí ní yíyá kan ara 98 mo wọ́n ti gbé a lọ sí ìlú kan ní ọjà Abẹ́òkúta àlọ́pìlẹ̀ fáwọn ṣòkú bàtà débẹ̀ bàbá tó kù yẹn ìkan náà olórí àwọn aláwo ni ọmọ ìlú owó ìbá ìtura káwá kan ni so bàbá ti set àwọn àgbọn yẹn báyìí ẹ̀ẹ́dẹ̀lẹ̀ pàwọ́ ń bì ẹ̀kọ́ òwe kí lè fẹ́ kọ́ níbi àwọn aláwo yẹn wọ́n dé àwọn sẹ́ẹ̀tì àwọn awo yẹn there were about 40 of them wọ́n ṣe canopy mẹ́ta fún wọn lọ́tọ̀ báyìí ní wọ́n bá tẹ̀lé agbọn yẹn mọ̀ pé àwọn ilé yìí fún wọ́n wá ní àwọn ẹgbẹ́ bàbá fẹ́ jó wọ́n á ronú ọkọ̀ mi. ẹgbẹ́ ẹ̀yọ̀fẹ́ náà kí lè fẹ́ kọ́ báyìí. mo fẹ́ kọ́ fọ́wọ́n àtàwọn báyìí ní ẹ̀kọ́ pásítọ̀ sílẹ̀ ọlọ́wọ́ ìgbà mi tẹ̀ tí ì dísà kí wọ́n máa ṣe gospel music. mo kàn rántí pé ẹ̀dùn náà mo máa ń wù àwọn eré Yorùbá tó ń gbà kọ́ ní bàbá náà bá wọnú tíátà lọ. mo kàn bẹ̀rẹ̀ ìníyàwó ìwọ àwọ̀ funny enough ṣe wọn pé mo ṣe bẹ̀rẹ̀ sí náà wù yẹn kìnnì kan ẹ má má bá wo jẹ́ o wọ́n dẹ̀ náwó gbogbo ìtọ́ fi jó kọjá 15 minutes but àwọn ló náwó nípa tí yẹn nígbà yẹn wọ́n rò pé mi ò lè ṣe ń sìn because ó yé mi mọ̀ mi lè pera mi ní olórí ẹ̀ ní ìwà lọ́wọ́ kọ ẹ̀ má má bá wo jẹ́ o. even at that time tẹ wà yẹn gan ẹ̀ tẹ lè proof aláyé àṣẹ olórí ẹ̀ mí. ìbá àwọn ṣe kọ́kọ́ gbà yẹn pé let's just be but wọ́n tún yàtọ̀ nísìnyí because ó yé wa mọ̀ so àwọn kan bẹ́ẹ̀ ìgbà kan owó tẹ bá parí bá ń lórí because tẹ bá kóyàn sẹ́yìn àwọn akẹ́kọ̀ọ́ sẹ́yìn yẹn ohun tó kàn wọ́n ní pé ṣàṣìṣẹ́ tó kó ṣàbámi kó owó mi. so ẹ lẹ́ni fẹ́ disappoint wọn because tẹ bá kóyàn sẹ́yìn ẹgbẹ́ pé nǹkan tó fi ń ṣiṣẹ́ ṣe ni ẹtẹ́ pé wọn lọ́nà mi they have to be paid gbogbo wọn la láti sanwó fún so and that's one of my priorities ti máa gba iṣẹ́ pé ohun àkọ́kọ́ ni pé ní London ìsìn tí máa gba ẹrí eré tí o bá ti lè cover irinṣẹ́ àtàwọn tó fẹ́ ṣe mi ò kí ń gbà. àbí ìmọ̀ àti lòdù dé. mi ò gbà. ẹ mọ̀ báwọn olórin kan wà dẹ́gbẹ́ gbà wọn bá ṣiṣẹ́ tán wọ́n máa ní sùúrù fún jẹ́kí sáré lọ sí ìdí ATM àwọn náà tún sáré lọ fi ké wọn tí wọ́n lọ fi gbowó jáde. so máa ń rìn pé I will give you quality dey cheap kò cheap ṣùgbọ́n ìgbà tí o bá ti ní cover expenses mi ò kí ń gbà because àwọn táwọn kó sẹ́yìn yẹn iṣẹ́ tí wọ́n ń ṣe ẹni láti sanwó so nígbà míì owó máa ń jẹ́ ìwúrí acceptance àwọn èèyàn máa ń jẹ́ ìwúrí satisfaction yìí pápá pé I did a good job. lẹ́yìn ọ̀dẹ́ ni kéèyàn wò pé mo kọ orin lẹ́nu. so tí wọ́n bá wà creative tí àwọn èèyàn accept ohun ìwúrí mi. tó ẹ ṣeun bàbá mi ní láti bí abáwọ ọdún tẹ́lẹ̀ ti bẹ̀rẹ̀ orin yìí sí àsìkò tá a wà yìí ǹjẹ́ ìyàtọ̀ wo lẹ lérò pé ó wà láàárín ẹ̀ ṣé bórin ṣe rí ìgbà ẹ̀ ló ṣe rí sí i. ọ̀nà ìyàtọ̀ ti pọ̀ ìyàtọ̀ pọ̀ gan-an nínú tó pọ̀ nǹkan táwọn èèyàn ń gbọ́ nígbà yẹn ó yàtọ̀ style táwọn èèyàn ń play nígbà yẹn ó yàtọ̀ ìmọ̀ tó wà nígbà tá a bẹ̀rẹ̀ ó yàtọ̀ sí nǹkan tó wà nísìnyí then acceptance tí àwọn èèyàn ní nígbà yẹn ó wà limited nísìnyí a ní ó ti di buffet varieties ti wà ìdí ẹ̀ ní ẹsẹ̀ bá lọ sí most party ń sẹ́yìn lẹ́yìn fún wọn gba eléré DJ wọn abẹ́ because wọ́n mọ̀ pé eléré yóò lè kọ́ gbogbo nǹkan so wọ́n dẹ̀ fẹ́ gbọ́ àwọn oríṣiríṣi even gan àwọn ọmọ yẹn gan máa lọ bí eléré pé kó pa music àti fẹ́ gbọ́ DJ. ṣe mọ̀ ó dé stage yẹn tẹ́ pé tí ń dé stage yẹn fún àwọn eléré mi tẹ́ pé eléré mi gan nìkan so tó bá lè upgrade if you can't upgrade your game you go lè flow so láti mú àwọn kan that is if you really want to make an edge but àwọn kan wà tẹ́ ẹ pé
just do your thing ni wọ́n accept for who you are àti pé àwọn eléré kan wà tẹ́ pé nítorí orúkọ tí wọ́n ní àti status whatever tó máa kọ àwọn èèyàn àgbà and further into that I don't want to mention this but I just have to share it ohun tí àwọn èèyàn ń tojú bọ̀ nítorí pé wọ́n fẹ́ kọrin bàbá mi wọ́n fẹ́ di star ó kọjá àfẹnusọ ní ẹ máa tojúbọ ogun tojúbọ ìyàwó torí pé ó kìkì ṣàlẹ̀ wà. mo like peace ni o mo fẹ́ sùn fún ìdíjọ́. kẹsùn lálàáfíà láì ṣe gbogbo yá ẹni kan pọ̀ lókè ẹni kan pọ̀ nílẹ̀. so ohun tọ́lọ́run bá ṣe ní àbá fipá fà àìní fọkànbalẹ̀ ló máa mú àti wàhálà and I don't want to be in that category. mo like ìfọkànbalẹ̀ ni. Mi fẹ́ nǹkan tó náà máa fi dáyàn lẹ́bi báyìí ní àǹfààní kí ló jẹ́ kí ẹ̀ ń jèrè gbogbo ayé tó sẹ̀mí ìsẹ̀mí èèyàn mi pé kó kú ìsẹ̀mí èèyàn mi pé kó ṣàṣìṣe ní ìbànújẹ́ àwọn tó ń sáré tọ́lọ́run nínú àpọ̀ àwọn tó bá ń ṣògùn that's their choice but ohun tí mi mú ò lè jẹ́ kí n lọ tọwọ́ bò kùkù I cannot do it ọmọ náà ni oh my God so nígbà míì ọlọ́run ń gbé nǹkan ńlá ní ọ̀nà wọn tó bá rí kó o lè má lè jẹ àfi tó bá ṣe bẹ̀rẹ̀ tí wá. It will only give you what you can manage. You know, mi kò bí akéèyàn máa aspire fún nǹkan ńlá. Ṣùgbọ́n bá tí wọ́n bá tẹpá mọ́ṣẹ́ tó lè ń képọ̀ náà àsìkò nǹkan ńlá máa dìde. Àsìkò olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Mo ń bá ọ̀rẹ́ nìkan ṣe Swiss last time. Mo ní mo bá ń fi Obama ṣe nǹkan fún mi. Obama retire kó ní presidency at age 54, 55. Ó retire kó ní presidency lẹ́yìn 2 times. Trump bẹ̀rẹ̀ ní 72. ó bẹ̀rẹ̀ tẹ̀ 72 and throughout the 8 years of Obama mi rò pé scandal kan wà tí àwọn ọ̀rọ̀ hìtẹ̀ tó yìí but within 1 year tí Trump yà bẹ́ẹ̀ wo pressure tó oríṣiríṣi tó ti wà kò sọ́sẹ̀ kan kó má ní nǹkan tó máa wọ so àsìkò ni so ó wà bẹ́ẹ̀ náà nínú orin tí wọ́n bá tẹ́ pamọ́ tó dẹ̀ ń ṣe dáadáa tó dẹ̀ ń gbèdè eventually ọ̀nà àfẹ́lẹ́sì kọ́ náà máa lè sọ pé torí kọ́ náà àfẹ́lẹ́sì kó kàn jókòó tẹ̀tẹ̀rẹ̀ you have to keep working hard ó dẹ̀ súnmọ́ àwọn tó mọ̀ jù ẹ lọ àná tó yẹ tó máa ń fa ọwọ́ sẹ́yìn nínú iṣẹ́ yìí ni pé àwọn èèyàn kan believe pé àwọn ní star àwọn ò ní ìdí amúgbálẹ́gbẹ̀ẹ́ kankan mọ́. For example anybody wey ṣe record tí ò lè producer bí a tó di pé kò lè afford ẹ̀ àbó fi pé kò ní ìdí a ò pé ìbẹ́ ìmúlẹ̀ ní mo nàìjíríà gbogbo àṣewò náà ní ṣe fi kankan. so a ṣe a release ẹ̀ ṣùgbọ́n flaws máa pọ̀ ní because producer ló máa sọ pé nǹkan tẹ̀ ń tàn yọ̀dá because kò ní ṣe pọ̀ lẹ́nu ní. oní tíátà gan lo producer wọ́n gan lo producer wọ́n lo producer wọ́n lo director. ẹ wo ṣé wa tá à ń ṣe yìí gan táwọn òṣìṣẹ́ mi bá ń ṣe kínní ibi tí máa dúró sí nìyẹn. bó ṣe rí nìyẹn má ṣe bẹ́ẹ̀ dúró báyìí ní sùn. ok nígbà kan iṣẹ́ ilé ò rí báyìí ṣùgbọ́n nísìnyí orí bó ṣe wáyé and in years to come wọ́n máa tún ṣe kínní jù báyìí so ó ń sún síwájú ẹni tí ò bá lè move pẹ̀lú trend nǹkan tó ń lọ akọni kó ń wà lẹ́yìn mi akọni kó ń wà lẹ́yìn iṣẹ́ ilé àmàlà síwájú so bó ṣe rí nìyẹn. tó ẹ ṣeun bàbá mi Victoria Adéọlá Oyèfẹ̀sọ̀ ẹ ṣé mo rí yín lórí ètò ẹ káàbọ̀ yàtọ̀ sí pẹ̀yìn fúnra yín kọrin orin wo lẹ tún máa ń nífẹ̀ẹ́ sí jù láti gbọ́ torí pé ẹlòmíà ní láìkì láti gbọ́ orin òun àti pé nínú iṣẹ́ orin yìí ta lẹ́yìn fúnra yín gangan ń wò tẹ́ ní crush fún ṣe pé ẹ máa wò pé ẹni yìí mo láìkì ẹ̀ bó ṣe ń kọrin ṣe àbẹ̀ láti kékeré tẹ̀ ti wà lẹ́nu ẹ̀ gbogbo ẹni tẹ̀ ń wò lókè níwájú tẹ̀ nífẹ̀ẹ́. ṣé ní láti kékeré mi ò ní mo láìkì ẹ tí music ẹ bá ti dà gbàtà kiri mo láìkì Bob Marley because mo láìkì rẹ̀ just like the way he sings. Bàbá rẹ̀ sí dàgbà mọ́lá bàbá Fẹlá. Then in music àwọn òyìnbó I like jazz generally anything jazz because ẹni tó bá jẹ́ ṣàlùṣe musician méjì lè wà àwọn kan ń kọrin àwọn kan ń play instrument tó bá jẹ́ ẹni tó ń play instrument gidi lóòótọ́ o kò sí bẹ́ẹ̀ ṣe máa ṣe gbọ́dọ̀ like jazz if you really want to grow it's one of the fastest means tí wọ́n fi lè improve ara ẹ̀ láyé nínú music o fẹ́ni tó ń play musician tó bá ẹni tó kàn ń kọrin àbẹ voice ọ̀tọ̀ I like jazz music contemporary and modern jazz music I like jazz generally I like you know, come over and want to play this. I don't know what I say. You know, I want to play this by
Cameroonian. I like his music. I like South African music. I like South African. I like our schools. Tábà ń sọ láwọn tiwa tó tiẹ̀ jẹ́ ní àwọn bóyá ní gospel line àbí bóyá ní Fuji line ní àbí ìrọ̀tẹ́ tó máa ń nífẹ̀ẹ́ sí jù láti gbọ́. Mo like gbogbo music tí o bá ti ní àwọn ọmọ kankan nonsense. Mo like Fuji. Ẹ máa ń nífẹ̀ẹ́ sí láti gbọ́ orin mi yàtọ̀ sí gbogbo orin tẹ́yìn fúnra yín. Ọ̀gbẹ́ni ẹni tó bá ti jẹ́ good music even àwọn music ìbílẹ̀ tó jẹ́ àwọn àwọn èdè ọ̀ṣẹ̀wẹ̀lẹ̀ I listen to them. Gbogbo ẹni tó bá ti jẹ́ music because music is just a combination of sound bí a kàn mú nǹkan papọ̀ a lè fi ṣe aṣọ ariwo di nǹkan fún ọmọ àgbọ̀ fún ẹ̀ma jùsí so I like it tó bá ti dà tó bá ti jẹ́ nǹkan tó dà kò bá jẹ́ ti ìbílẹ̀ kò bá jẹ́ ti gospel kò bá jẹ́ ti anything I like it mi ò ń gbọ́bọ̀ kúbọ̀ àmì àmì ìfọ̀ àtẹ̀pẹ́ táwọn fi gbọ́n ṣẹ́jú márùn-ún. So it's like that but I like music generally I like gospel music àwọn tó bá dà I like a cappella music àwọn tó bá dà any music tó bá ti dà because mo realize pé kò easy láti make music o fún àwọn tó ìṣẹ̀lẹ̀ kò easy láti kọrin lónìí kò easy láti create so I like creative people mo like àṣà. Bí a bá ń sọ nípa àṣà ilẹ̀ Yorùbá. Àṣà òkè àṣà tó ń kọrin yáyà rẹ̀. Olórin mi ní kí n tó kówó lápò mi pé mo lọ fowó wọlé onítọ̀wọ́ ti. I found myself pé ìjọba ẹ̀dẹ̀ mi bí actually 4 years ago ọkọ̀ wọ́n pé kí ni mo lè ṣe o it was on a Sunday ọkọ̀ wọ́n pé kí ni mo lè ṣe o not church mi mo kàn rí àdúrà tí ẹ pé àdúrà àṣà wà ní O2 I had to go and pay £45 to go and watch her. Wow. Mi ò dẹ̀ miss. Mi ò regret pé mo lọ because she delivered. Ó play good music. Olójú ilé tí mo ra record rẹ̀ wọ̀. But I had to buy her CD. Yàtọ̀ sórin kíkọ ẹ̀tún lè play bóyá bí àwọn instruments rẹ̀ pé ẹ̀tún lè. Lọ́la lọ́hùn àkópọ̀ náà ń play drums and play all percussions and play guitar and play bass and play keyboard and play trumpet and play trombone sax díẹ̀. Ẹ̀sùn wà ní ọ̀pọ̀ abẹ́ ẹ̀fọ́ ní ara lé wọ́n ní ọ̀pọ̀ wọ́n ti kà bí méje ńlẹ̀ báyìí wọ́n dẹ̀ ní ọ̀pọ̀ bẹ́ẹ̀ yàtọ̀ sórin kíkọ. Instrument tó wù mí jù láti play ní sax mi ò tí mo play dáadáa mo mọ̀ díẹ̀ because and funny enough ṣe àwọn kí gbogbo ẹ̀ kò sí tí mo kọ́ nínú ẹ̀ ṣùgbọ́n ọlọ́kan fún wa ní olùfẹ́ láti lè flow lórí ẹ̀ so I still learn mo sì ní ẹ̀zí láti kẹ́kọ̀ọ́ lórí àwọn ọkùnrin mo lè like sax omi mọ̀ pé mo kàn mọ̀ play díẹ̀ mo mọ̀ tó pẹ̀ play dáadáa wọ́n sax yẹn because it's a soulful music instrument ṣe pé wọ́n lè fún ọ expression dáadáa bára àdó play máa ń dùn mọ́ mi pé that's good. So ẹ ṣeun bàbá mi ọlá yìí ní ìbò àlejò mi lórí ètò náà rèé Evangelist Bode Sanu ẹ̀yin lè fi máa gbórúkọ wọn kẹ́ má tiẹ̀ mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ ẹ̀dẹ̀ tí ẹ lè mọ̀ wọ́n kẹ́ má mọ̀ orúkọ wọn àwọn náà lẹ́ ń wò ní orí ètò wa òṣèré ìlú mọ̀ọ́ká òǹkọrin ni wọ́n producer ni wọ́n kí tún ní ẹ tún mọ́ mi létí songwriter ni wọ́n anything tó bá ti ń ṣe nípa orin gbogbo ẹ̀ náà ni wọ́n ṣe tó jẹ́ pé iṣẹ́ wọn ni owó wọn ní ọ̀nà wọn náà ni yàrá táwọn èèyàn bá fẹ́ pè yín bóyá fún ìkórè ni àjọ̀dún ni bóyá concert ìsọjí ìta gbangba bẹ́ẹ̀ àbí bóyá nìkan tiẹ̀ fẹ́ gbé orin kalẹ̀ tó wà wò wípé ọ̀nà ibi tóun fẹ́ gbà báwo ló ṣe fẹ́ yanjú ẹ̀ ṣé tó bá pè yín fún gbogbo kìíní ẹ wà ń bẹ̀. Definitely ẹ má wà ń bẹ̀ wọ́n fẹ́ pé àfẹ́ni fún tó má ti contact wa lórí. àwọn míì náà dẹ̀ tí máa wà tẹ́ ẹ mọ̀ pé àwọn kan wà tẹ́ pé wọ́n ní wọ́n ń ṣe voice training tó yẹ pé ẹlòmíà ní ẹ̀wọ̀n ọmọbi tó fẹ́ gbóhùn òun ọmọ bóun ṣe gbogbo orú nǹkan báyìí tí wọ́n bá contact yín. ṣẹ́rí àwọn kan bẹ́ẹ̀ ìlú ọ̀rẹ́ ló ń kí n pa àwọn ọmọ ṣe voice training ṣẹ́rí wọ́n méjì ló wà nínú orin kíkọ ọ̀tọ̀ ní kéèyàn ní ohùn tó dùn ọ̀tọ̀ ní kéèyàn mọ orin kan. It's one thing to know how to sing and to have a good voice. Kò sẹ́ni tí ò lè. Ẹlòmíì tó wá lóhùn kan kò tó máa lò ó tó fún fi tí ó gbé gbà. So ìyẹn kan then ṣẹ́ni voice training iṣẹ́ kan yẹn lọ́tọ̀ tí ẹ bá ní music lára ẹ̀ ni kò sí bó ṣe lè train yín ẹni wàá máa train á ní lára díẹ̀ á ní lára díẹ̀ there are churches say pé all they have is just singer wọn ní choir wọ́n dẹ̀ ń pè wọ́n ní choir wọ́n ní have singers so wọ́n máa struggle
because they have not been trained to perform as a choir. Only be choir ṣe gbọ́dọ̀ kọrin. So yàtọ̀ sí pé ìyá ẹlẹ́kọ̀ọ́ gbogbo ilé ṣàjókòó bẹ́ẹ̀ ṣàjókòó náà bá wà lóògbé. wọ́n kọrin lóòótọ́ wọ́n kọrin àgọ́ pẹ́ fọlọ́run o wọ́n ṣe wá ní oṣù kan. ẹ̀yin ká máa wọ ẹ̀gbọ́n lọ́gbọ̀n làwọn fọ́ìsì ti ń jáde torí ọlọ́run. nígbà míì láti kàn ó pé wẹ̀ tó wà available náà ni. So tó máa pè wá láti ṣe bàbá lè ṣe àṣe bàbá lè ṣe kì í ṣe owó bàbá pé ẹ lè ṣe mo kọ́ kíni lọ́dọ̀ ọ̀rẹ́ mi Yomi Omidiran anytime tí artist bá wá tí mo kọ́kọ́ bá production wọn àtàwọn ọ̀dọ́ aláwọ̀ èkè sí tí artist bá wá because tó máa bẹ̀rẹ̀ ní pé kí n tó ẹ̀ tó sọ pé lè báyìí lọ́wọ́ sọ àwọn ọmọ ìwò lómi wọ́n yẹn ní orin mẹ́wàá yà kọ́ ṣòwò yà ṣòṣe list ìlàdí nínú orin mẹ́wàá bá akọ̀lẹ̀ gbé pẹ̀lú eléyìí ò gbà nínú orin mẹ́wàá ó lè stock méje ọ̀fọ̀. olúwàyè lọ́wọ́ kú mẹ́ta. méje tó stock off yẹn ẹ lọ́kọ́ anywhere nonsense náà ló máa bá dé because ó bọ̀ wípé you cannot bring ẹ lè mú nǹkan gidi jáde láti orí orin ó sọ pé you know what stick pẹ̀lú mẹ́ta yẹn wàá ṣe dáadáa and it's very right. So nígbà míì tàbá dé àwọn ọmọ mi tàbá rí pé ohun tí wọ́n present to work kò ṣe dáadáa tó. And now you can go comment. For example, because I'm pay, what is your order? Okay, can go. Yeah, what's your calling that in 1946? Kéde afẹ́ṣe ẹ̀ máa olú pé kò sí wàhálà náà ni. Wọ́n yẹra ni bí o ṣe torí pé kó kàn lè sanwó. Nǹkan tá a máa gbowó fún pé mo fẹ́ ṣiṣẹ́ fún ọ̀rẹ́ fẹ́ sanwó. O gbọ́dọ̀ mú result wa. Tí o bá ti mú result wa, dé wẹ̀ mu. Bọ́bí fẹ́ ló ní kò ṣe fún mi. That's my policy personally. Ìgbéraga kọ́. Ṣùgbọ́n ohun tí wọ́n bá ṣe tí o bá ti nínú result wa ní ọ̀kẹ́ yẹn back lórí ẹ̀ ní òun ṣe policy ní òun ṣe so training a máa ṣe training a ṣe fáwọn èèyàn yàtọ̀ sí ìjọṣe máa ń ṣeré ìta náà bóyá bí káwọn fẹ́ ṣe wedding bẹ́ẹ̀ wọ́n fẹ́ ṣe engagement ní birthday ní tó fẹ́ ṣe tó dẹ̀ wá pè é pé alágbàbọ̀dé ìnáwó tí mo fẹ́ ṣe yẹn ni mo fẹ́ kẹ́ wá perform bẹ́ẹ̀. definitely lágbára la máa ṣe gbogbo ẹ̀ la máa ṣe. táwọn èèyàn bá wá fẹ́ get yín báwo ni wọ́n ṣe lè get yín bóyá lórí Facebook ní Instagram ní Twitter ní YouTube. The fastest means to get me is on my phone and my WhatsApp. orí fóònù yẹn àti WhatsApp ni. I'm too busy to be going on social media. But the fastest means my phone is always with me. Because I mean, when you match Facebook, lọ́sẹ̀ kan, lọ́sẹ̀ méjì, you match Instagram, you match anything, you know. So the fastest thing is to just get me on the phone. And maybe I'm based in London. And I'm not in Nigeria, not father. Táwọn èèyàn bá fẹ́ pè yín bóyá Europe ní Nigeria ní. Thomas send message to the Facebook page, Bode Connection. It's always there. Okay. Bode as well as BHORDEY. Yeah, because I'm on the BOD. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ ló máa wá. And I open BOD, you know. For the pictures. Wow. So I don't even know who that person is. Therefore, the ṣùgbọ́n táwọn èèyàn bá fẹ́ wá yín kó máa tẹ BHORDEY pé Zanu. Àmọ́ táwọn àbáyọ̀ bá fẹ́ pè yín lórí nọ́mbà yín bóyá nílùú ìní ní Nàìjíríà ní anywhere tí wọ́n ti ní ìtìyín nọ́mbà wo ni wọ́n lè pè yín sí. Nọ́mbà wa ní London bí +44 798 442 9551. 9551. That's the hotline. Ìyẹn ni pé ká sọ pé 079 84 42 9551. Ìyẹn ní direct line tó jẹ́ ti UK. Ṣé o tún lè pè yín sí ní Nàìjíríà ni? Ti Nàìjíríà yẹn. Àbí táwọn Nàìjíríà bá fẹ́ pè yín tó bá pè yín through WhatsApp náà. Tí Nàìjíríà bá pè yín through WhatsApp. Lórí nọ́mbà yìí wọ́n máa lọ ń bẹ̀. 24/7 máa wà on. So fún àwọn tó bá fẹ́ pè yín bóyá ní Nàìjíríà mo jẹ́ kí n fi sí pé àwa jẹ́ +44 àbí. Bẹ́ẹ̀ni 798 442 9551 ó ní nọ́mbà tí wọ́n lè get yín sí. Ṣé lẹ́yìn yẹn ẹ̀yin lẹ máa gbé? Lẹ́yìn yẹn ẹ̀yin máa gbé ọ̀hún mi máa wà. Tí Nàìjíríà nọ́mbà méjìlá nílé kò kan tí PAB. Okay. So tẹ́ bá contact. Okay.
ṣe ẹmọ yẹn sórí. ilé kìí sáré wò náà rà nọ́mbà yẹn máa. àbí ó ṣe pàtàkì. PME is Obe àbúrò nìkan náà ni PME náà ló ń manage àdéhùn so tẹ bá ní any message fún wa bá ti contact òun he will contact me straight away. His number is +234. +234. 809. 573. 8103. 8103. wọ́n lè pè sí. ọba ti pè ọba ti jẹ́ fún mi. ọ̀nà ọ̀lẹ́ tí ń gbà yìí gbogbo èèyàn mi tí ẹ bá fẹ́ pe Evangelist Bode Sam fún gbogbo ìnáwó tí ẹ bá fẹ́ ṣe ọ̀tọ̀ ni kéèyàn ó kọrin ọ̀tọ̀ ni kéèyàn ó rí kókó nǹkan tó wà nínú orin yìí ọ̀tọ̀ ni kéèyàn ó dẹ̀ gbádùn kan tó fowó ẹ̀ ra wọ́n ní sẹ́yìn bá fowó ròyìn ó gbọ́dọ̀ kọ́ lójú náà ni fún àǹfààní gbogbo ẹ̀yin èèyàn wa nílé olórin ẹ̀mí ni wọ́n bẹ́ẹ̀ bá fẹ́ ṣàríyá òde patí ni wedding ni ìrántí òkú àgbà ni concert ni abẹ́fẹ́ ṣèkórè àjọ̀dún Evangelist Bode Sam wọ́n ti wà ń bẹ̀ fún yín láti wá forin àdúdùn láti fi wá dá yín lára yá ẹ̀yin náà pọ̀ wọ́n fún gbogbo ayẹyẹ yín tó ń bọ̀ lọ́nà tẹ́tẹ́ tí ń wò pé tó báwo lè ṣe fẹ́ ṣe wọ́n wà níkàlẹ̀ fún yín kò sí ibi tí ẹ bá pè wọ́n sí Nàìjíríà ní Europe ní àbí ní outside London anywhere all over the world wọ́n wà ń bẹ̀ fún yín láti pè wọ́n ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn tẹ́ lè pè sí fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe darapọ̀ mọ́ wa òní 079-844-295-551 ó lẹ́ lè pè wọ́n sí 079-844-295-551 ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ bá wọn sọ̀rọ̀ bóyá láti Europe àbí Nàìjíríà ẹ lè pè through WhatsApp wọn wọ́n máa dá yín lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀ ni kò ní pé ó ń lọ ó ń bọ̀ ọwọ́ wọn náà ló wà direct line wọn nìyẹn ẹ̀yin tẹ́ wà Nàìjíríà ẹ lè pè lórí +44-79-84-42-95-51 ẹ lè pè sí tàbí kẹ́ pè PA wọn ìyẹn Obe +234-80-95-738103 ó ní àwọn nọ́mbà tẹ́ lè pè wọ́n sí fún gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe wọ́n wà níkàlẹ̀ fún yín láti dá yín lò ìyá mi Bọ́lá Midrid ẹ ṣé káàbọ̀ sórí ètò alẹ́ Ṣínà Kúdírát ẹ ṣé o Síkírù olówó òkèrè ẹ ṣé Ìyábọ̀dé Clay Jubil ẹ ṣé o Dayọ̀ Abraham Dayọ̀ Wonder ọ̀nà wà lórí ètò gbogbo pátá náà ni wọ́n kì í lórí ètò kí n tó máa yọ̀ǹda yín torí mo mọ̀ pé rìn àjò wà ìwọ́n ní rìn wà lẹ́sẹ̀ balájọ mo ti gba àkókò yín bàbá mi fún àǹfààní àwọn ọ̀dọ́ tó ń bọ̀ lẹ́yìn náà àmọ̀ràn wo lẹ ní fún wọn torí pé ọ̀pọ̀lọpọ̀ ló ti máa ń rò wípé àwo ṣíṣe pé òun gangan ni music pé bá ti ṣàwo báyìí àwọn ti wà ń bẹ̀ nìyẹn pé àbí tó bá ti jáde báyìí káwọn náà bẹ̀rẹ̀ sí ní ralẹ̀ tẹ́wẹ́ wọn ti fojú sí pé bẹ́ẹ̀ ló ṣe ń rí àmọ̀ràn wo lẹ ní fún wọn àti pé láti succeed nínú iṣẹ́ orin kíkọ kí ni àwọn nǹkan tí èèyàn gbọ́dọ̀ ní fáwọn tó ń bọ̀ lẹ́yìn láti lè dé ibi gíga. ṣe rí láti ṣe oríire ọwọ́ Ọlọ́run wa ìṣòro nǹkan tí wọ́n mọ̀ ṣe ṣùgbọ́n èèyàn nítorí yẹn kó kọ́ àjókòó tẹ̀tẹ̀rẹ̀ ìmọ̀ràn àkọ́kọ́ ni pé ọkọ̀ bíra ilé rè pé ṣé nǹkan ti fẹ́ ṣe lélẹ̀ wọ́n jẹ́ nǹkan ti fẹ́ ṣe lélẹ̀ ṣé mo ní nǹkan ìbò ní ìdúrà what it takes ṣé mo ní nǹkan tí mo lè offer because ẹlòmíì ò mọ̀ nípa music ó lè fẹ́ ṣe music. People by fire by thunder ni. torí pé ẹnìkan ṣe ó succeed in bẹ́ẹ̀ kò mí kò bóyá ẹlòmíì àṣẹ aṣọ sí ní bẹ́ẹ̀ so ṣé o mo wà creative and two tó bá tẹ̀ jẹ́ nítorí ọ̀hún fún ní talent máa rí láì ní talent nìkan lọ wá ìmọ̀ fi kún talent ẹ̀ jẹ́ kí n fi music náà máa ṣe example ṣe ẹni tó wà talented tó mọ bó ṣe ń play guitar mọ nǹkan tó ń pè ní key mọ nǹkan tó ń pè ní chord ó kàn ń play guitar ó kàn ń play ti ẹni ẹlẹ́ni tó bá dá àwùjọ wọn tó mọ music tó bá ní ẹ play fún wa lórí B flat kò mọ nǹkan tó ń sọ. a máa wò pé. ní ilé àkàn àwọn ọ̀rẹ́ mi kan wọ́n wà l'Americans wọ́n máa ń pè ní Sheraton lẹ́kọ̀ọ́. Wow. And these are very good, skilled instrumentalists. They are good, but won't study music. Wow. Talented musicians, anything that I play. One play in the reception. Ní Sheraton. Ron Canoli, one of the greatest gospel musicians Latin America. Ó wá ṣe program kan ní Nigeria. Bó ṣe ń bọ̀ ọ̀dà kó ń bọ̀ nínú hòtẹ́ẹ̀lì yẹn, ó lọ fún program bó ṣe ń bọ̀ nírọ̀lẹ́. Bí wọ́n ṣe rí lọ́ọ̀kan báyìí, wọ́n kàn change nǹkan tó ń pè wọ́n rẹ̀ sí play music yẹn. Wow. So wọ́n á gbọ́ kí nìyẹn wọ́n á ní bàbá wọn pé you guys are really good.
already kini fire come by dani. One, would you like to play alongside my band? Yes, I will. One day, five guys play. Can you read? Something now, man, if I don't play, come on, they read the music. Wow. We have to listen to it and rehearse it. No, we don't listen. We have to play to the book. So, I can imagine what they have made. So, anybody who makes music, I mean, don't just local and the fashion, but even what a local, only some local international, only because the level to wine, who saw the inconla. That is to man skill, latitude, autonomy, talent, autonomy, skill. So talent and skill. The more I come from one, not get come to fashion. Apart from one talent, other be in church. You know, I will you alone. But on go to a lot coin bonus me. Honestly, don't do that one. Well, I want me not to man lo sí theology and láti lè lọ tún kẹ́kọ̀ọ́ sí. So, every day, Omo associate, Ode Morolo, what was theology school, Omo advantage. So, anybody music lara, don't talent, don't want to keko. Omo any advantage. So, o akoko ne pe koko lo keko pẹ̀lú nǹkan tó fẹ́ ṣe. Then, kí ni nǹkan tó fẹ́ ṣe gangan nù ẹ? More music tó fẹ́ ṣe. Then, bó ti lè wò pé tó bá lórí ló fẹ́ kọ mọ instrument kan. Ṣé nígbà tó bá ń kọrin tó bá mọ instrument ẹ̀ yọ kan lásán play? Ó máa affect bó ṣe máa kọrin. Kò kàn ní kọrin anyhow. A ti máa mọ àlùdí àti àpàdé ẹ̀ dáadáa. For example, àwọn instrumentalist máa tẹ̀ pé wọ́n lè play kọjá kí ẹyọ kan àbí méjì. Kí méjì tó dé àwọn yẹn, ẹlòmíràn lè kọrin sí. So ẹni ìgbà tó bá ti lọ play, wọ́n fẹ́ compare olórin kó kọrin sórí ìkan náà wọ́n mọ̀ play yẹn. Because wọn lè kọjá bẹ́ẹ̀. So kó lórin mọ instrument ẹyọ kan advantage yìí fún. Then two, ìkẹta ni pé má fowó ṣáájú. Má ṣe torí owó. Because tó bá ṣe torí owó ìwọ̀n bá yẹ pé ló máa rí. Ṣùgbọ́n tó bá mọ nǹkan tó ń ṣe bàrí táyà tó wẹ̀ bá máa dé wàá bẹ̀ sí decide náà. Àmà dictate. Wọ́n ká máa sọ pé eléyìí ni mo ṣe. Kò sí àwọn tọ́lọ́ ń gbé galé ni wọ́n pay dues wọn. Ògùn wọn ló pay dues wọn. Ó pay dues wọn dáadáa. So I work hard.